sí Nàìjíríà máa make sure pé mo ṣe yín léṣe. Ó dàbọ̀. Hello, mo dáràn. Ẹ̀gbin bí mi. Ó tún wá láyàláyà ó tún ń pè mí sọ fún pé òun fi ọkọ. Ayé mi o. Hello. Yeah. Ẹjọ́ ṣé Títílayọ̀ ni mo bá sọ̀rọ̀? Yeah, bẹ́ẹ̀ ni mo ní bá sọ̀rọ̀. Èmi Ṣadé tó ń bá fọkọ ni o. Ọkọ ní kí n sọ fún ẹ wípé mo ń padà bọ̀ wá sí Nàìjíríà o. Bí ọmọ lọmọ ṣe, ọmọ kọ̀ọ̀kan kì í hùwà ọmọ àlè. Ẹjọ́ ẹ má bínú ẹjọ́ nítorí Ọlọ́run bí òun bá yín jọ ọkọ o. Ó dà gbogbo ọ̀rọ̀ tó ń sọ yóò yé mi o. Gbogbo ọgbọ́n tó bá mọ̀, òun ni kò dá sílẹ̀ dè mí o. Torí ṣóńṣó méjì ń bọ̀ wá fojú kojú. Goodbye. Hello ma. Mo dáràn. Wow, this is wonderful. Talking to me. Give me a hug. Give me a hug. You are wonderful. In fact, Ishelushi. The shaking me go. You are convinced. Give me a hug once more. You're wonderful. Thank you. Sori tí o bá rán yan ṣe, tó dẹ̀ jíṣẹ́ yẹn dáadáa, ó yẹ kéèyàn mú àdéhùn ṣẹ. Mo sọ fún ẹ náà, you done me. I'm so happy. My baby, in fact, I appreciate it. I really, really appreciate it. Thank you very much. Goodbye. You done me. Next time, tẹ́ bá ní deal by, ẹ má hesitate láti pè mí. Ṣé gbọ́? Èmi gan ò ní hesitate láti pè ẹ́ torí ìjọ mi lójú gan. I really appreciate it. Thank you. I'll get back to you later. All right. Ṣé gbọ́? Good out. What is that to go? She did it perfectly. Ṣé tèmi ò bá mi báyìí? Ajá la sọ pé lóṣù. Agbájátà. Afọwọ́rọ̀ ọ̀bọ. Láì mọ̀ pé lágídò gangan lọ́ba lóṣooṣù. Kò dára. Bí mo fẹ́ ṣe báyìí. Èmi. Hello, sweetheart. Hello, Sanjo. Má ever nlé ayé ẹ. Má ever pè mí ní sweetheart ẹ mọ́. Wo, má ever pè fún mi mọ́. Má dẹ̀ rántí mi mọ́ nlé ayé ẹ. Títí kí ló ṣẹlẹ̀ náà? Kí ni mo ṣe fún ẹ? Kí ni ó ṣẹlẹ̀? Wo, òkòtò irú ẹ̀ ti já o. Má ever pè mí mọ́. Ṣó ti gbọ́ gbogbo irọ́ tó pa àṣírí ẹ̀ ti tú. Fi mí sílẹ̀ kó yá lọ bá ìyàwó ẹ̀ tó wà ní South Africa. Ṣó gbọ́? Take it easy, jẹ́ kí n explain fún ẹ. Explain fún now. Títí. Kí ló fẹ́ explain? Má explain anything fún mi ṣó ti gbọ́. Má ever pè aago mi mọ́. Mi ò fi rí ẹ nílé ayé mi mọ́. Mi mọ̀ páláyé bàjẹ́ kan náà lẹ́yìn méjèèjì. Wọ́n idiot. Hello. Wèrè wo ló lè ṣe sọkúsọ fún mi? Àjọ máa fẹ́. Ọ̀pọ̀ ènìyàn lárẹwà ṣùgbọ́n nìkan lárẹwà máa fẹ́. Olúwa ló dẹ̀ mọ ọkọ ìyàwó ojú ọ̀nà. Kàkà kákèrè má dùngbẹ̀ tapá ti tọrẹ ló máa rán sí. Ẹni máa jẹun gbọ́in gbọ́in àtìlẹ̀kùn gbọ́in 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 gbọ́in. Ayawa ni ayawa ni ayawa ni o ayawa ni ayawa ni o àjọ máa fẹ́. Àyàfẹ́ máa já sí. Ẹ̀yin ni mo wá rí o torí pé ṣẹlẹ̀ tí èèyàn bá sọ pé òun ṣoògùn kà mọ́ àwọn tó máa jẹ ohun ọ̀nìyé béèrè ọmọkùnrin jáde tí mo bọ̀rọ̀ wá síwájú nígbà ìjọsí kò dẹ̀yìn o kò jáwọ́ nǹkan tí mo dẹ̀ bá wá sìn ẹ wo bàbá àní ẹ bá mi wá nǹkan kékeré kan gbélé lọ́wọ́ kó mọ bá tiẹ̀ káàkiri nǹkan tí mo fẹ́ nìyẹn àmọ́ oyè ìkókò náà ó kọ̀kù wọ́n ní a kì í kómi tán kíkọ̀ ọ̀hún adé afọ́gbọ̀n tó ń lọ rè dálẹ̀ níbàrà pátápátá là fọ́jú
kúnlọ́kúnlọ́ là dẹ́tẹ̀ ojú àfọ̀fọ̀ tán ìjà ní dálẹ̀ ó ṣe jẹ́ akókó náà ń wẹ̀ sí i ń gbọ́ káwọn wẹ̀ sí i ìwú ẹṣin àìrọ̀rọ̀ àìmọ̀ ìfẹ́ ohun tó le tó báyẹn ẹni tó bá rán ní ìwú ẹṣin bẹ́ẹ̀ ni ò bá kú ní kó yà wẹ̀rẹ̀ kó má bá tiẹ̀ káàkiri àìrọ̀rọ̀ mi ìfẹ́ nǹkan tó le tó báyẹn àti ẹni bá wá nǹkan kékeré kan kó wọn tiẹ̀ wà nílé ṣùgbọ́n tó bá ráyè jáde tó ń dún káàkiri ló ń bá mi dùyàwó mo rò pé ọdún mo sọ ẹ yé ń sà nkúrú nǹkan tẹ́mi fẹ́ ni ẹ̀mí ìfẹ́ ó ní kùnàkùnà là dẹ́tẹ̀ mi àìrọ̀ ọ̀kárì sọjọ́ mẹ́ẹ̀ká kùnàkùnà. ọmọ kò rí mi mú bí ìfà ni. èmi àyáwó sàbí oògùn ń dagbélé kalẹ̀ bí àkọ́dùn èmi abògùn gorí ìrókò abisẹ́rẹ́ gorí oro wọ́n gbélé gbọ́. Kí ló fẹ́ kí n ṣe báyìí sí. n ti bá wà nílẹ̀ náà láti ṣe bẹ̀. mi kì í lè fún ilé iṣẹ́ sí ẹ̀kọ́ máa ń gba jẹ́ nílé dáadáa. ọ̀kárì ìgbòho tá a máa rí mọ́ náà nù. inú wa mi dùn. káàkiri máa ń ṣe ilé iṣu wọ́ọ̀tì ṣàgbá padà dé ní ìrọ̀lẹ́ ọ̀ṣọ́lá ní wàá lọ́yìn gbà. ibi ni àmọ́ gbélé ṣiṣẹ́ ni. ọ̀kárì o.